Ààyè là á jogún ọ̀rẹ́. Mm-mm. Ààyè là á jogún ọ̀rẹ́. Tí a bá kú tán lógún ṣe ń jẹ mi mọ́ tán. Rárá. Mm-mm. Èwo ń bẹ? Mo ti sọ Ààyè là á jogún ọ̀rẹ́. tá a bá kú tán lógún ṣe ń jẹ àbí. Ààyè là á jogún ọ̀rẹ́. mi ò tẹ ẹ̀rùn mọ́ yẹn o màmá ṣe ń pè yẹn o kò yé mi o kò yé mi. Àyèlá jogún ọ̀rẹ́ ọ̀rẹ́ tó bá ní kiri yẹn àyèlá jogún ọ̀rẹ́ yẹn lọ fà ó. Là á jogún ọ̀rẹ́. Ààyè là á jogún ọ̀rẹ́.